The Bible says, Romans chapter 8, verse 14. For as many as are led by the Spirit of the Lord, they are the sons of God. What the Bible is saying is this: as many as are led. What the Bible is saying is this: there is difference between a children of God and a sons of God. Take this: a children, they are joy to their father. Àwọn ọmọ jẹ́ ayọ̀ fún bàbá wọn. Sons, ọmọ, they are pride to their father. Wọ́n jẹ́ ìwúrí fún bàbá wọn. Now, when we are talking about children and sons, nígbà tí a bá ń sọ nípa ọmọ àti ọmọ lọ́kùnrin, when you give your life to Jesus, tó bá fi ayé rẹ fún Jésù, you become a children of God. Ó di ọmọ Ọlọ́run. There is joy in heaven. Ayọ̀ wà ní ọ̀run. But the moment you graduate from the children, nígbà tí o bá dàgbà, to the son, tó wá di ọmọ àgbàlagbà, that means you are mature. Èyí sọ wípé òye ti yé o. When you are sons of God, nígbà tí o bá di ọmọ Ọlọ́run, that is when you are loaded with Holy Spirit. Nígbà tí ẹ̀mí mi bá bá kún ọ, when you are loaded with Holy Spirit, nígbà tí ẹ̀mí mi bá kún inú rẹ, the Holy Spirit will be leading you. Ẹ̀mí mo yóò wá máa darí rẹ. You will be a pride to your father. Ó wá jẹ́ ìwúrí fún bàbá rẹ. How many want to be a pride to his father? Èèyàn mélòó ló fẹ́ di ìwúrí fún bàbá rẹ? I want to prophesy now. Mo fẹ́ sọ tẹ́lẹ̀ báyìí. Power of Holy Ghost fire. Agbára iná ẹ̀mí mímọ́. Power of Holy Ghost fire. Agbára iná ẹ̀mí mímọ́. That will make you to become a pride to your father. Tí ó mú ọjà ìwúrí fún bàbá rẹ. I declare today, mo sọ tẹ́lẹ̀ as a prophet of God, gẹ́gẹ́ bí wòlíì Olúwa, power of Holy Ghost fire. Agbára ẹ̀mí mímọ́. I prophesy, mo sọ tẹ́lẹ̀, in the mighty name of Jesus, Jesus, receive that power in Jesus' name. Agbára yìí.